the living Jesus. Hallelujah. Ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. Ọlọ́run tó dára, Ọlọ́run tó ga jùlọ, bàbá wa, àpáta ayérayé, àpáta ìgbàlà wa, ẹni mímọ́ Ísírẹ́lì, ẹnìkan ṣoṣo tó ń ṣohun tí ènìyàn ò lè ṣe. A fi gbogbo ògo fún yín, fún àkókò yìí, fún wákàtí yìí, Olúwa gba ọpẹ́ wa. Amen. Alátìlẹ́yìn òtítọ́ gba ìyẹn wa. Amen. Ẹni tó tó ní nígbà tí ogun bá le koko kó gba ọpẹ́ wa. Amen. Ọlọ́run tí ń yanjú ọ̀rọ̀ tó díjú gba ọpẹ́ wa. Amen. Ègbè lẹ́yìn ẹni tí ń ṣòtítọ́ gba ọpẹ́ wa. Amen. Àtìlẹ́yìn gbogbo àwọn ẹni tí ayé ń pọ́n lójú gba ọpẹ́ wa. Amen. A dúpẹ́ fún ọwọ́ yín tí a rí. A dúpẹ́ fún iṣẹ́ agbára yín. Pàápàá ní àkókò tí gbogbo orílẹ̀-èdè ayé ń kérora nínú wàhálà àti àjàkálẹ̀ àrùn. A dúpẹ́ fún ààbò yín tó dájú lórí gbogbo wa. Pàápàá lórí gbogbo àwọn ọmọ Ọlọ́run pátápátá. Pàápàá lórí àwọn ọmọ ìjọ Olúwa gba ọpẹ́ wa. Amen. Ògo ní forúkọ ọmọ yín. Hallelujah. Bàbá gba àwọn ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé Olúwa dáríjì wá. Amen. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá mọ́. Amen. Sọ wá di mímọ́. Amen. Ní wákàtí pẹ̀lú iná Olúwa sọ̀kalẹ̀ wá. Amen. Olúwa rìn pẹ̀lú ọwọ́ agbára. Amen. Olórán ọ̀rọ̀ rẹ̀ ó mú wọn lára dá ó sì gbà wọ́n kò nínú ìṣẹ́ wọn lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kó mú wọn lára dá o. Amen. A fẹ́ kó tú sílẹ̀, a fẹ́ kó sọ dòmìnira, a fẹ́ kó rà padà, a fẹ́ kó jáde bí idà láti kọlu gbogbo iṣẹ́ òkùnkùn lórúkọ Jésù lọ wá ṣe bẹ́ẹ̀. Amen. Gba ìṣàkóso. Amen. Lópin ìpàdé àdúrà ti Wednesday ti òní lórúkọ Jésù sọ wá di alábùkún. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Gbogbo àni mo kí káàbọ̀ sínú ìpàdé àdúrà ti òní. I welcome every one of us at today's prayer meeting. Mo sì gbàdúrà bákan náà wípé I believe and I pray as well that ẹ ò ní padà sí ibùjókòó ní ọwọ́ òfo lórúkọ Jésù. Amen in Jesus' name. Bí ẹ ti ń gbọ́ mi tí ẹ ń wò mí, ìyípadà ọ̀tun yóò bá yín lórúkọ Jésù. Amen. Bí oṣù yìí sì ti ń parí lọ lórúkọ Jésù Kristi, mo sọ pé gbogbo àwọn ẹ̀tọ́ yín tó wà nínú rẹ̀ pátápátá ọ̀run á gbà fún yín lórúkọ Jésù. Amen. Ẹ jẹ́ kó gbàdúrà pàtàkì ká tó lọ sínú ọ̀rọ̀ lọ. Let us pray some important prayer point before we delve into the word of God. Mo fẹ́ kó pariwo gbà á. I want you to pray it aloud. Wàá máa ní gbogbo ogun àfọwọ́sowọ́pọ̀ òkùnkùn. Every evil collective battle Èyí tó jókòó ti ayé mi. that is seated with my life. Tó fẹ́rẹ̀ jẹ́ pé kò sí ìgbà kankan tí mo ní ìsinmi. That there is no time that I have peace. Mo kàn tẹnu wàhálà kan bọ́ sínú I'm moving òmíràn from ni. one problem to the other. Wàá máa sọ pé Olúwa fẹ́ná tú wọn Say, ká. scatter them by fire, O Lord. Ogun àfọwọ́sowọ́pọ̀ àwọn ìkà. The collective battles of the wicked ones. Tí ò jẹ́ ẹ̀rọ náà kọjá They tọmọtọmọ. don't allow me to go. Tí ò jẹ́ ń dúpẹ́ They délẹ̀. don't allow me to give thanks to Latin. Olúwa fẹ́ná tú wọn ká ó yá pariwo What I'm praying. orúkọ Jésù ẹ̀mí mímọ́ o gbogbo ogun àfọwọ́sowọ́pọ̀ àwọn ìkà lórí ayé collective battle lórí ọmọ mi of my tí ò life, fàyè rere gbà mí tí ò jẹ́ ẹ̀rọ náà kọjá tí ò jẹ́ ń débi tí mo ń lọ mo dìde sí yín lónìí iná àti àrà máa tú wọn ká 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 ìyanu rẹ sọ̀rọ̀ pariwo gbàdúrà yẹn dáadáa lórúkọ Jésù máa tú wọn ká gbogbo àjọ àwọn ìkà wọ̀nyí àfọwọ́sowọ́pọ̀ agbára àwọn ìkà wọ̀nyí ilé ọkọ ilé bàbá ilé ìyá gbogbo níbi iṣẹ́ lórúkọ Jésù iná tú wọn ká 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 iná tú wọn ká lórúkọ Jésù. Scatter them in the name of Jesus. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we have prayed. Àdúrà kejì. The second prayer point. Wà á ní gbogbo àgọ́ àwọn ìkà. Say, hey, the camp of the wicked. Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú iná sínú àgọ́ àwọn ìkà. Lord, come down with fire into the camp of the wicked.
tí wọ́n ti pinnu àti sí mi lọ́wọ́ ọ̀sẹ̀ láì who dákòókò. have determined to terminate me untimely. Sọ̀kalẹ̀ pẹ̀lú iná. Come down with fire. Sínú àgọ́ àwọn ìka. To the camps of the wicked ones. Tí wọ́n ti pinnu láti Who dá mi have dúró determined tẹpátẹpá. to stop me forcibly. Láti sí mi lọ́wọ́ ọ̀sẹ̀ láì dákòókò. Ó yá pariwo àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Sọ̀kalẹ̀ sínú àgọ́ àwọn ìka. Come down to the camp of the wicked Tí wọ́n ones. ti pinnu láti dá mi Who have dúró. determined to stop me. Láti dá ayé mi To dúró. stop my Láti life. dá àyànmọ́ mi dúró. Stop my Láti destiny. dá ògo mi dúró. Stop my glory. Láti dá àwọn ọmọ mi dúró. Stop my children. Láti dá ìgbéyàwó mi Stop my dúró. marriage. Kọjá sáàárín wọn. Come down to Fèlè the tú wọn ká. Scatter them by Fèlè fire. tú wọn ká. Scatter them by fire. Fèlè tú wọn ká. Scatter them by fire. Fèlè tú wọn Scatter them by ká. fire. Àjọ wọn ò gbọdọ̀ kù. They are gathering Akọ nínú ọ̀rọ̀ Ọlọ́run It is wípé written in your word wọ́n that fún ara wọn they jọ. shall gather themselves Sọ pé kì í ṣe nípa ti Ọlọ́run. Because of the Ó ní àwọn fọ wọn they shall be tútú. scattered. Ó ní ẹgbìmọ̀ pọ̀. Ó ní yóò di asán. Ó ní ẹ̀sọ̀ náà. Ó ní kò ní dúró. Àtúnyíká ló dá ẹ mọ̀ túká. Ẹ̀túká. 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 Ẹ ò ní dúró. Ó ní kẹ́ ẹ̀túká lórúkọ Jésù Scatter in Kristi. the name of Jesus. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Bú àdúrà kẹta. Pray the third prayer point. Wà á pariwo. You will cry out. Wà á ní gbogbo àwọn tó sọ wípé To everyone who has said, mi ò ní ayọ̀. I will not have joy Bóyá lórí ọmọ, over my children, lórí ìgbéyàwó, my marriage, even lórí ayé mi. over my life. Wà á sọ wípé You will say, òjijì ikú gbé wọn mì. shadow of death, swallow them. Gbogbo ẹnikẹ́ni Everyone nínú agbára òkùnkùn who has said name of darkness, tó sọ wípé mi ò ní and ayọ̀ I will not have joy lórí ayé mi, over my life, lórí iṣẹ́ over my mi, work, lórí ọmọ mi. over my children. Wà á máa pariwo You will cry out. òjijì ikú gbé wọn mì. Shadow of death, Gbé wọn swallow mì, them, swallow gbé wọn mì, them, swallow gbé wọn mì. them, Ó yá swallow them. pariwo àdúrà. Hey. Orúkọ Jésù ẹ̀mí mọ́ òkúpa tó ti pinnu Who was wípé mi ò ní I ayọ̀ will not have joy lórí ayé over my mi, life, lórí ọmọ over mi, my children, lórí iṣẹ́ over my mi, wife. tó ní ariwo ayọ̀ ní sọ There nínú will mi. not be shadow to my Òjijì life. ikú pé wọn mi, Shadow of death, swallow pé them. wọn mi, Swallow pé them. wọn mi, Swallow pé them. wọn mi, Swallow pé wọn mi. them. Swallow them. Ariwo gbàdákà Cry out and pray. yanu rẹ Put sọ̀rọ̀ your mouth and speak. lórúkọ Jésù pé wọn In mi. the name of Òjijì swallow ikú them. máa gbé wọn mi. Shadow of death, Gbogbo swallow àwọn them. ìka àti All ọ̀dájú the wicked ones and the tẹ́lẹ̀ cruel ariwo ones ayọ̀ ní who sọ. have said that Àwọn shadow of death onídàára will be my ìka house. The lórí jealous ọmọ and jealous mi, ones of my lórí children, àkọ́bí of mi, my firstborn, lórí àbígbẹ̀yìn of my mi, lastborn, lórí obìnrin my nínú daughters, ìkọ̀rẹ́ wọn my sons. lórúkọ Jésù In the name tó ní mi ò ní of dúpẹ́ Jesus. I will not give tó lò ó yẹ̀yẹ́ mi. Say they will do this. Òjijì ikú máa gbé wọn mi. Shadow of death, swallow Máa gbé wọn them. mi. Swallow them. Má jẹ́ wà láàyè. Don't let Máa them gbé wọn mi. alive. Swallow Máa gbé wọn them. mi. Swallow them. Máa gbé wọn mi. Swallow them. Gbàdúrà yẹn pẹ̀lú ìtara. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Jágbe yọkan yìí. Let's pray this one. Wàá sọ wípé You will say, gbogbo ẹbọ ìkà, every evil sacrifice, ẹbọ àìrí invisible sacrifice tí wọ́n gbé sínú ilé mi, that they placed in my house, tí wọ́n gbé síbi iṣẹ́ mi, placed in my place of work, tí ọ̀dá fẹ́ ń bá mi. that is making me to experience famine, Ọ̀dá wọn rere, famine of goodness, ọ̀dá ìgbéga, famine of promotion, gbogbo tó ní irú àwọn ọ̀dá ń dé. that has brought all forms Wàá of famine. máa sọ wípé ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run àlàyé. Angels of the living God, Ẹ gbé e padà sí tiwa. send it back to the sender. Ẹbọ kó padà sí Let the ẹlẹ́dọ̀. sacrifice go back to the sender. Padà síbi tó ti wá. Go back to the Ó yá sender. pariwo Put your àdúrà. mouth and pray. Orúkọ Jésù. Gbogbo ẹbọ àìrí. Every visible Ẹbọ sacrifice, àwọn ìka. wicked Tí wọ́n sacrifice, gbé sí ẹnu ọ̀nà ilé mi. the place Èyí of tí my wọ́n gbé sínú ilé mi. house, brought the Èyí place tí of my bẹ̀rẹ̀ níbi house, iṣẹ́ mi. my place of work, Sẹ́ni ò fojú rí. that is invisible, Ṣùgbọ́n tó mú ọ̀dá that wọlé. brought famine, Tó ti gbogbo ilẹ̀kùn that rere. shut all doors of Tó goodness, sọ orin di that's èèwọ̀. made goodness and Ó abomination. pàṣẹ lórúkọ I Jésù. decree that name of Ẹlẹ́rù kó pẹ́rù rẹ̀ Carry your load. Ó yá padà. Go back. Síbi tó ti wá. To your Padà. Go back. Padà. Back. Tó ti wá. To your sender. Ẹni tó dẹrù kó Let pé it go lórúkọ carry Jésù. in the name of Jesus. Bú àdúrà
Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Bàbá wa fògo fún ilé ẹ̀ka sórí àgbà ọpẹ́ ẹ̀ wa. Amen. Ìwọ tó ṣe àmín ni mo sọ wípé níbi tó fọkàn sí ilẹ̀kùn ire kó máa ṣí báyìí. Amen. Ìrànlọ́wọ́ tó jù ọ́ lọ ọ̀run kó gbé ìdíje fún ọ. Amen. Mo sọ pé ìrètí yìí tàn padà ọ̀run kó darí rẹ̀ sí ọ. Amen. Láti wákàtí alágbá tí ń sà ń sọ wípé ò ní lọ Olúwa fi kú já ọwọ́ rẹ̀. Amen. Lára rẹ lára ọmọ rẹ ọ̀run kó fi kú já ọwọ́ rẹ̀. Amen. Gbogbo àwọn ọ̀dájú ìkà tí ń sọ pé ò ní dórúkọ tọ́lọ́run pè lórí ilẹ̀ alààyè Olúwa sìnkú wọn láàyè. Amen. Olúwa gbọ́ ògo fún ara rẹ̀. Amen. Lẹ́yìn ìpàdé tòní sọ wá di alábùkún fún. Amen. Ká lè máa dúpẹ́. Amen. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ a jókòó. Let's be seated. A ó sáré sọ ọ̀rọ̀ Ọlọ́run Briefly share. ká lè tẹ̀síwájú àdúrà tí a ń gbà. So we can continue in our prayer. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. Àkòrí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. The topic of the message. Òun ni mo pè ní lílé ọmọ ọ̀dọ̀ kúrò lórí ẹṣin rẹ. Is what I call unseating the servant on your horse. Lílé ọmọ ọ̀dọ̀ kúrò lórí ẹṣin rẹ. Unseating the servant on your horse. Ẹsẹ̀ Bíbélì yẹn wà nínú ìwé Oníwàásù orí ìkẹwàá. The verse of the Bible is in the book of Ecclesiastes chapter Ẹsẹ̀ 10 keje. verse 7. Jẹ́ kí n sọ fún wa. And let me tell you, One of the most lamentable passage in the Bible is this scripture. ìkan lára àwọn ẹsẹ̀ Bíbélì tí ó panilẹ́kún jùlọ òun ni ẹsẹ̀ Bíbélì yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ karùn-ún. Let's start from verse 5. Oníwàásù orí ìkẹwàá Ecclesiastes chapter 10 verse 5. láti ẹsẹ̀ karùn-ún. Búburú kan bẹ tí mo rí lábẹ́ ọ̀run bí ìṣìnà tí ó ti ọ̀dọ̀ àwọn ìjòyè wá. A gbé aṣiwèrè sípò ọlá, àwọn ọlọ́rọ̀ sì jókòó nípò ẹ̀yìn. Mo rí àwọn ọmọ ọ̀dọ̀ lórí ẹṣin àti àwọn ọmọ aládé rìn bí ọmọ ọ̀dọ̀ nílẹ̀. Ẹni tí ó wà ìwò ni yóò bọ́ sínú rẹ̀. Praise the Lord. Hallelujah. Ha! Pàṣípààrọ̀. Evil exchange. Ohun tó burú púpọ̀ ni. It is very bad. Ọmọ aládé ló yẹ kó wà lórí ẹṣin. The prince should Ṣùgbọ́n ó ti be on dẹni the tí ń horse, fẹsẹ̀ rìn. but is not walking. Ọmọ ọ̀dọ́ sì wá gba ẹṣin And lọ́wọ́ rẹ̀. that servant has taken away the horse. Bíbélì sọ pé eléyìí ṣe nǹkan tó ṣe tẹ́wọ́gbà The rárá. Bible says that this is not acceptable at all. Ó ní kò ṣe tẹ́wọ́gbà. It is not acceptable. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn ọ̀tá ti mú kúrò ní ipò tó yẹ kí wọ́n wà. And there are many people that the enemies have taken them away from their right position. Eléyìí ò dára. This is not good. Eléyìí ò ṣe ìtẹ́wọ́gbà This is not acceptable fún ọmọ ọ̀dọ̀ for servants láti lé oní nǹkan kúrò ní ipò to rẹ̀. send away the rightful owner from the position. Òun náà wá sọ ara rẹ̀ ní ọ̀gá. And the servant has made himself the boss. Eléyìí Bíbélì sọ pé kì í ṣe ìtẹ́wọ́gbà rárá. And this is what the Bible has stated categorically that is not acceptable. Eléyìí jẹ́ nǹkan tó ń kọni lóminú púpọ̀. This is a very bad and worrying. Ẹ já wo ìwé òwe Let's share the book of Proverbs orí ọgbọ̀n chapter láti 30 ẹsẹ̀ ìkọkànléníogún sí ìkẹtàléníogún. from verse 21 to 23. Nítorí ohun mẹ́ta ayé á di rúrú àti lábẹ́ mẹ́rin ni kò lè dúró. Ìránṣẹ́ nígbà tí ó jọba àti aṣiwèrè nígbà tí ó yọ̀ fún oúnjẹ, fún obìnrin tí a kórìíra nígbà tí a sọ di ìyálé, àti fún ìránṣẹ́bìnrin nígbà tí ó di àrólé ìyá rẹ̀. Ohun mẹ́rin. Praise the Lord. Hallelujah. Ó ti ṣẹlẹ̀ rí. It had happened before. Ó ṣẹlẹ̀ sí Dáfídì. It happened to David. Yàrá wo ẹja wo òwe orí kọkàndínlógún ẹsẹ̀ kẹwàá. The book of Proverbs chapter 19 verse 10.
nígbà tí ọmọ rẹ̀ lé kúrò lórí ìtẹ́ tí Dáfídì sáwọ́gbó lọ. His son sent him away from the throne and David ran to the bush. Yes. Ohun rere kò yẹ fún aṣiwèrè tàbí mélòó fún ìránṣẹ́ láti ṣe olórí àwọn ìjòyè. ẹ ṣé. Bíbélì takò pátápátá rẹ̀. The Bible is vehemently against it. Ó sọ fún wa wípé. It's telling us that. Ó ṣeé ṣe kí ọmọ aládé wà lórí ẹṣin. It is possible for the king and for the prince to be on the horse. Ó ti ṣètò ọmọ aládé láti wà lórí ẹṣin. Our God has destined prince to be on the horse. Ṣùgbọ́n níbi òun sọ fún wa wípé wọ́n lè gba ipò lọ́wọ́ ọmọ aládé kó padà di ẹrú àti ènìyàn lásán. It is clear here that the right position can be taken away from the prince and become a mere man. Wọ́n lè fipá mú kúrò ní ipò rẹ̀. The prince can be forcibly taken away from his position. Ó tẹ̀ ṣeé ṣe kó jẹ́ wípé ọmọ aládé gan ò mọ ohun tó yẹ kó gùn ẹṣin tó yẹ kó gùn gan. Even it is possible that the prince may not even know the horse he should ride. Ṣùgbọ́n tó yà lẹ́nu ni pé. But one thing is surprising. Ọ̀run ajókòó á dẹ̀ máa wo ohun tó ń lọ wọn ní sọ̀rọ̀. Heaven will just sit down and be looking, they will not say anything. Ó ní pé ó ti sọ wípé ohunkóhun tí ẹ bá dè ní ayé òun là ó dè lọ́run. And because the heaven has said that whatever you bind on earth shall be bound in heaven. Níwọ̀n tó o bá ti dé ọ̀run á máa wò rẹ. And as long as you don't bind it, heaven will just be an onlooker. It means you deserve what you tolerate. Ó túmọ̀ sí wípé o tọ́ fún ohun tó fàyè gbà. Olóde bá ọ. That has befallen you. Hallelujah. Hallelujah. Àwọn ìdí kan wà tí ó fi ṣeé ṣe kí a lé ọmọ ọ̀dọ̀ kúrò ní orí ẹṣin rẹ̀. There are some reasons why servants can be sent away from their horse. Àwọn ìdí wà. There are some reasons. Màá sọ díẹ̀ fún wa. I will mention some. Lóòótọ́. Truly. Àtẹni tó fẹsẹ̀ rìn. And person walking. Àtẹni tó gun ẹsẹ̀ tàbí mọ́tò tàbí bàálù. Riding a horse or aeroplane, whatever. Ó ṣeé ṣe kí wọ́n débi tí wọ́n ń lọ. It is possible for them to get to their destination. Ṣùgbọ́n fún èyí láti gbéra níbi tá a wà yìí. But for someone to live where we are. Ó fẹ́ fẹsẹ̀ rìn lọ sí Kaduna. Take off and travel to Kaduna. Ó lè jẹ́ rìn àjò àtọjọ́ òbí débojì ní kó mọ́ débi tó ń lọ. It may be the journey of birth to death may not get to their destination. Nígbà tí ẹni tó gun nǹkan yóò ti dán tipẹ́tipẹ́. And meanwhile someone riding something will have gotten there a long time ago. Ìdí àkọ́kọ́ tó fi ṣeé ṣe kí ọmọ ọ̀dọ̀ ó gba ẹṣin lọ́wọ́ ọmọ aládé. The first reason why it is possible for a servant to hijack the horse. Ọmọ aládé sì dẹni tí ń fẹsẹ̀ rìn. And the prince to be walking barefooted. Number one. Àkọ́kọ́. Shallow thinking. Èrò tí kò jinlẹ̀. Àìláròjinlẹ̀. Shallow thinking. Tó o bá tẹ bá wọn tí ò láròjinlẹ̀ rìn. If you walk with those. Wọ́n á sọ ọ́ di ẹni kékeré. They will make you a little man. Ó bẹ́tà kó o yẹn ẹni tó kó o ronú kó o tó yẹn ẹni tó o bá rìn. It is better for you to think deeply before you choose. Tó o bá fẹ́ dẹni tó ga. If you want to be great. Má mú ẹni kúkúrú lọ́yọ̀ rẹ̀ kẹjọ máa rìn papọ̀. Don't make friend with a short fellow. Torí pé ó ṣeé ṣe. Because it is possible. Kẹ́rin àjò rẹ mọ́ lè di ibi tó yẹ kó o dé láyé. And you may not get to your destination in life. Bá àwọn tó ga jù ọ́ lọ rìn. And walk with those who are higher than you. Wọ́n á lè tì ọ́ síbi tó dára. They will be able to push you in a good place. Kò sí ìtàn fẹ́ lára rẹ. There is nothing they want to do because they are greater and higher than you. Wọ́n á lè débi tó ń lọ. You will be able to get to your destination. Small thinker will never take a risk. Àwọn onírònú kékeré wọn ní kó wọn ní fẹ́ ṣe ohun tó léwu nínú. Torí pé wọn ò rí ju gbogbo imú wọn lọ. And because they cannot see beyond their nose. Wọn ò rí ọ̀la. They do not see tomorrow. Kí hallelujah. Hallelujah. Gbogbo agbára tó fẹ́ sọ ọ́ di ẹni kékeré. Every power that wants to make you little. Mo sọ wípé lónìí ọ̀run á dá iná sun wọ́n. Amen. Ìgbé ayé àìláròjinlẹ̀. The life of shallow thinking. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ń gbé. Is what many people are living.
They dwell on petty things. wọ́n máa ń ṣe àjọyọ̀ lórí àwọn kékeré wẹ́wẹ́wẹ́. èkejì tí kìí jẹ́ kí tí mú kí ọmọ ọ̀dọ̀ kó gba ẹṣin lọ́wọ́ ọmọ aládé tọmọ aládé awádẹ ní fẹsẹ̀ rìn. The second thing that made servant to hijack the horse of a prince and make the prince to be walking is when you dream small. nígbà tí àlá rẹ bá kéré. When you dream small. nígbà tí àlá rẹ bá kéré. Small dreamer. àwọn alálàá kékeré. Not a big dreamer like Joseph. kì í ṣe àwọn alálàá ńlá bíi Joseph. You need to talk big. o ní láti sọ àwọn ọ̀rọ̀ ńlá. Because your God is a big God. torí pé Ọlọ́run rẹ tóbi. You are a child of a living God. ọmọ Ọlọ́run alààyè ni ọ́. Kò nílò kí ká gbàdúrà kí erin ó tó dé ńlá. You don't need to pray before elephant becomes big. Kò nílò kó làkàkà kó tó dé ńlá. Elephant does not need to struggle before it becomes big. Torí pé erin ló bí ó gbọ́dọ̀ dé ńlá. Because it is an offspring of an elephant. Tó o bá dọ́mọ Ọlọ́run tòótọ́. If truly you are a child of the living God. Kò sí ìdí tí ọmọ ọ̀dọ́ gbọ́dọ̀ fi gba ẹṣin lọ́wọ́ rẹ̀. There is no reason why a servant must hijack your horse. Thinking small. Ríronú kékeré. And dreaming small. Di lílàlà kékeré. Àmì òmùgọ̀ ni. It is a sign of foolishness. Ìkẹta. Number 3. Lack of courage and boldness. Àìní ìgboyà. Lack of courage to be an environmental transformer. Àìní ìgboyà láti jẹ́ olùyí àyíká padà. If you don't change your environment will change you. Tí o kò bá yí àyíká rẹ padà, àyíká rẹ yóò yí ọ padà. Ìkẹrin. Number 4. When you work with people of little perception. Tí o bá ń bá àwọn ènìyàn tó ní òye kékeré rìn. Tí wọn ò rí iwájú. Cannot see the future. Wọn ríran iwájú. Cannot see the future. Àwọn tí wọ́n sọ pé rárá kò possible. Those who do say no is not possible. Kò lè possible. It cannot be possible. Kò bá wọn rìn. If you work with them. Nǹkan bàjẹ́. Things will spoil. Wọn ríran tó dárí. They have not seen anything good before in their life. Àpẹẹrẹ burúkú ló wà lẹ́nu wọn. Alábàdá tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí ẹ̀ tó balẹ̀ lẹ́yìn. They have bad examples with them. The person who did this the last time, this happened to the person and he died in death. Mo ti rí arábìnrin kan tó sọ bẹ́ẹ̀ fún mi. I've seen a woman who told me that. Ó lọ́kàn òun ẹ̀ bá sọ nígbà kankan kó sọ pé ní tó fẹ́ ṣe yìí ó bá ṣe ó dẹ̀ máa wọ́ọ̀kì o rárá o. This woman said the husband has never said in his life that this thing that you want to do will work. Ó máa rí àpẹẹrẹ burúkú kan tí ó sọ pé kò ní ṣe títí ilẹ̀ fi ṣú àwọn obìnrin yẹn gbogbo làálàá tó ṣe kò jẹ́ kó mú kankan jáde nínú rẹ̀. The man will have bad example to point out till the end of that woman came. The man did not allow her to do anything good at all. Hallelujah. Hallelujah. Ohun tó ọ̀pọ̀lọpọ̀ máa ń rò láyé rẹ̀ ní ìṣòro. What many people think in their own life is a trouble. Àpọ̀ máa ń rò pé owó gan ni ìṣòro. Many people thought money is the problem. But I can tell you money is not the problem. Bọ́n mo lè sọ fún yín pé owó kì í ṣe ìṣòro. The lack of idea. Ṣùgbọ́n àìní òye. Is your problem. Ó ní ìṣòro rẹ. Àìlérò. The lack of idea. Kò ní èrò. Lack of idea. Hallelujah. Because Hallelujah. money is created with idea. Torí pé àwọn èrò rẹ ni yóò mú owó wá. Èrò ló máa ń ṣẹ̀dá owó. It is your idea that creates money. Creative ideas. Àwọn èrò ìṣẹ̀dá. Hallelujah. Hallelujah. And life is not fair. Ayé ò dá o. Life can only give you what you fight for. Ayé á kàn fún ọ lóhun tó jà fún ni. Ayé ò bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀ ẹ o. Life is not a friend to anyone. Rárá. No.
ìwọ ló jà fún ohun tó wọ̀ láyé. You are the one to fight for what you love. tó o bá dẹ̀kọ̀ láti jà fún wa dẹ̀ kú bí olùṣe àtolórí burúkú. If you refuse to fight for it, you will die as an unfortunate and a pauper fellow. Ọlọ́run ò pè ọ́ wípé kọ́mọ ọ̀dọ̀ ó gba ẹṣin lọ́wọ́ rẹ. God did not call you such that a servant will hijack your horse. Bíbélì sọ wípé The Bible says, ohun gbogbo ni ṣíṣe fún Ọlọ́run. for God all things are possible. Ìkarùn. Number 5. When the prince lack knowledge. Ànígbà tí ọmọ ọba tí ó kò bá lóye tó. Hallelujah. Hallelujah. Kò yé adé tí ń bẹ lórí rẹ̀ kò mọ̀. Even the crown they have on their head, they don't know. Àmọ́ báwo obìnrin sọ̀rọ̀ lọ́pọ̀ ìgbà. Speak with women, Ladies. Lọ́pọ̀ ìgbà. most times. Ọ̀pọ̀lọpọ̀. Just slight provocation. Àwọn ẹlòmíràn láàrin ìpinnu díẹ̀. Àti tún yẹ̀rì díẹ̀. And they will just remove their. Torí pé kò mọ kankan kò lóye tó jẹ́ gangan. Because they do not have the knowledge of who they are. Nígbà tí èèyàn ò bá ti lóye tó jẹ́. When one does not have the knowledge of who he is. Abuse is inevitable. Àwọn àìlò dáradára tó ó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni àṣìlò. Bẹ́ẹ̀ni. Torí pé kò lóye rẹ̀ dẹ́. And because don't have the knowledge. Ẹ mọ̀ retí pé yóò ṣí ipò rẹ̀ lò. Expect that the position will be abused. Bíbélì sọ pé ó mọ òtítọ́ ní òtítọ́ yóò sọ ìlú Bible òmìnira. says you will know the truth and the truth shall set you free. Ẹ jẹ́ àwọn ìkẹfà. Let's check the 6th one. When the prince does not know that us is his path right. Ànígbà tí ọmọ aládé kò bá mọ̀ wípé ẹṣin jẹ́ ogún ìbí rẹ̀. Hallelujah. Hallelujah. O ní àwọn ìlérí tọ́lọ́run ti ṣe fún ọ. You have promises that God has made, but you did not claim it. You did not claim it. Ó ti tán. That's all. Kò mọ nǹkan tó wà fún. You don't know what you have. Kò mọ tí Ọlọ́run ti ṣèlérí fún. You don't know what God has promised. Kò mọ àwọn ètò tó wà ń bẹ̀. You don't know the plans there. Torí pé kò lè ka Bíbélì. Because you cannot read the Bible. Kò mọ àwọn nǹkan tó tọ́ sí. You don't know things you are entitled to. A máa jìyà bí tó yẹ kó ti jìyà. Suffering where you should not. Ìkeje. Number 7. It is when circumstances trouble takes the prince by force. Ànígbà tí àwọn ìṣòro tó ń ṣẹlẹ̀ tó bá fi tipátipá mú ọmọ aládé. Who used to ride on an horse. Èyí tí ó máa ń gun ẹṣin tẹ́lẹ̀. Now begin to trek. Tó wá di ẹni tó ń fẹsẹ̀ rìn. Ìṣòro tó dé bá lójijì. The problem that came suddenly. Àwa gbẹ̀sìn lọ́wọ́ rẹ̀. Will now take away the horse. Àwa dẹni tí ń fẹsẹ̀ rìn. And become a trekker. Hallelujah. Hallelujah. Mo gbàdúrà fún ọ lónìí. I pray for you today. Gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ òkùnkùn. Every evil servant. Tí wọ́n jókòó lórí ẹṣin àyànmọ́ rẹ̀. Is seated on the horse of your destiny. Mo sọ̀rọ̀ àṣẹ jáde. I speak what of something now. Mo ní ẹ tàkìtì ẹ kú lórúkọ Jésù. Amen. Ìkẹjọ. Number 8. Genetic liability. Àjíjẹ́ ẹgbèsè láti ìrandéran. Ìgbèsè inú ẹ̀jẹ̀. Genetic liability. Eléyìí nílò ìtúsílẹ̀ gidi. This is a need. This is a great deliverance. Ó nílò àdúrà ìtúsílẹ̀ tó jinlẹ̀. It needs a deeper deliverance prayer. There are negative patterns, there are negative occurrences. Àwọn àlàálẹ̀ búburú wà, àwọn ìṣẹ̀lẹ̀ búburú wà. That are noticeable in the family and community. Eléyìí tí ó di mímọ̀ fún gbogbo ènìyàn nínú ìdílé àti ní àwùjọ. This is how it happens to them. This is how it happens. There is no good people. Even if they have a little breakthrough, to be blocked thereafter. Wọ́n á fi gbogbo ọjọ́ ayé wọn ṣiṣẹ́ kò ní sí àmì. They will walk all through their life, but there will be no sign or profit at all. There is what I call negative
bloodline transfer. ohun kan wà tí mo pè ní ohun tí a fi ń ṣọwọ́ láti inú ẹ̀jẹ̀ tó lòdì. Unconscious evil parental transactions. àwọn ìdúnàdúrà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn òbí sí ọmọ eléyìí tí ó burú. ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló ti wọnú májẹ̀mú ìkà pẹ̀lú àwọn èèyàn búburú wọ̀nyí. Many parents have gone into demonic covenant with these evil people. láì mà. unknowingly. láti bá ọ̀rẹ́ wọn wọnú ìdúnàdúrà tó lòdì. They have begun negative transactions with their friends. And this so-called genetic liability is empowered with demons. àwọn gbèsè àti ìrẹ́dẹ̀ràn yìí. that limits. ni àwọn ẹ̀mí èṣù ń ró lágbára eléyìí tó ń dín ní kù. a sọyàn di kékeré. it will limit someone and belittle one's life. níwọ̀n láti inú àwọn àdúrà tó jẹ́ náà. and this is where we need deep prayers. nígbà tí èèyàn bá ní ẹṣin. when one has a horse. tí ẹnìkan gbà lọ́wọ́ rẹ̀. and is taken away by someone. tó bá dẹni tí ń fẹsẹ̀ rìn. and becomes a trekker. ó dẹni tí ń fẹsẹ̀ rìn. becomes a trekker. ìṣòro ńlá lélẹ̀ o. it is a great problem. very serious problem. ìṣòro tí ó tóbi. when you ride you have what I call supernatural progress. nígbà tí o bá ń gun ẹṣin wàá ní ohun tí mo pè ní ìtẹ̀síwájú àtòkè wá. exciting progress. àwọn ìtẹ̀síwájú tó múnú ẹni dùn. divine acceleration. sísá eré tètè nípa ìrànlọ́wọ́ àtòkè wá. ìwé ìṣe àwọn apostoli jẹ́ kan lára ìwé tí mo fẹ́ràn púpọ̀. the book of Acts of Apostles is one of the scriptures of the Bible. ó láwọn nǹkan tó múnú ènìyàn dùn nínú púpọ̀. it has many things that excites one. Pétérù wàásù ẹyọ kan ṣoṣo. Peter preached just one sermon. population wọn gbà náà is 120. their population then was 120 ọgọ́fà. lẹ́ẹ̀kan ṣoṣo. and he won sermon. a sì jèrè ọkàn 3,000. and he won 3,000 souls. sermon kan. just one sermon. ó jèrè 3,000 ọkàn. he won 3,000 souls. a day church. ìjọ just in a day church. ìjọ. ó sì dé 3,120. became 3,120. divine acceleration. àṣìṣà eré nípa ìrànlọ́wọ́ àtòkè wá. ìta kankan láti òkè. divine acceleration. praise the Lord. hallelujah. tó o bá wà níbí lónìí. if you are here today. tó o fẹ́ gba ẹṣin rẹ lọ́wọ́ ọmọ ọ̀dọ̀. and you want to recover your heart from the servant. ó nílò láti pinnu láti gbàdúrà o. you need to determine to pray. tàbí oronú jinlẹ̀ bó ti ń gbọ́rọ̀ Ọlọ́run yìí. or you think deeply as you are hearing the word of God. pé gbogbo àwọn akitiyan rẹ. all your efforts. láti lè jẹ́ ohun tó yẹ kó o jẹ́. to become what you should be. pàbó ló ń já sí. is in vain. have you no qualifications. ǹjẹ́ o ti rí wípé o ní gbogbo àmúyẹ. to move forward. láti tẹ̀síwájú. but you are moving backward. ṣùgbọ́n ṣe ni ó ń rìn padà sẹ́yìn. ó yẹ o ṣàkíyèsí wípé láwọn àkókò tó ṣe kókó fún ọ. you have noticed that at important time for you. o ní ìrírí bí kí ọpọlọ ènìyàn dédé kọsẹ̀ kó má rántí nǹkan kan adédé ṣẹlẹ̀ memory loss. you have the experience of memory loss. ìyèrè akàndédé rà. you just experience memory loss. o gbọ́dọ̀ gbàdúrà lónìí. you must pray today. hallelujah. hallelujah. arákùnrin kan. a man. ó lọ fún interview. went for an interview. nígbà tó débẹ̀. and when he got there. ó jókòó. he sat there. wọ́n bi ní ìbéèrè àkọ́kọ́. he was asked the first question. kò rántí ó fẹ́lẹ̀. he failed it. wọ́n bi ní kejì. he was asked the second one. ọpọlọ rẹ̀ ti lọ kò rántí. he had memory loss. he did not remember. wọ́n bi ní kẹta. he was asked the third one. àyà rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní já. he started panicking. ó ti bẹ̀rẹ̀ sí ní jáyà. ṣùgbọ́n. but. àwọn bí ní orúkọ rẹ̀ gan. he was asked his own name. kò rántí orúkọ. he did not remember his name. bó ti sọ iṣẹ́ multi-million
dollars. Mo ti sọnù ni. And that was how he lost a job of multi-million dollars. Hallelujah. Hallelujah. Mo gbàdúrà fún ẹnìkan lónìí. I pray for someone today. Agbára tó gbógun ti orí rẹ. The power waging war against your head. Tó lóòní dókè láyé. So you not get to the top in life. Iná kò sọ lára wọn. Amen. Mo ṣe sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹnìkan lónìí wípé ní orúkọ Jésù Kristi ó lu àlùyọ tó ju ọjọ́ orí rẹ lọ. Amen. Ní o mọ̀ bóyá o wà ń bí lónìí kankan sọ nínú ọkàn rẹ. I don't know if you are here today and something is telling you in your mind. Wípé kì í ṣe ibi tó yẹ kó wà ìlú wa. That this is not where you should be. Pé aṣẹ́gun ni ọ́. That you are a conqueror. Ṣùgbọ́n òun kùnà ni. But you are failing. O nílò àwọn àdúrà tó jinlẹ̀. And you need deep prayer. Ìtúsílẹ̀ tó jinlẹ̀. Need deep deliverance. O wà níbí lónìí. You are here today. Àwọn agbára kan ṣàkóso ayé rẹ lòdì sí èrò rẹ. Some powers are manipulating your life against your thought. O nílò àti bínú. You need to be angry. Nínú àdúrà. In prayer. Ibi tí o yẹ kó o ti bínú wà kárí kó dédé bínú tí o ní túmọ̀. Where you should not be angry, you just be angry unnecessarily. Ìgbà mìíràn wà á bínú wá dá ọ dúró ò ní dáhùn. Sometimes you will get angry and you will be stopped, you will not stop. Ó di ìgbà tí nǹkan bá tó bàjẹ́ lówó tó ṣe It mí. is until things are spoiled, that is when you will Ẹ̀mí laugh. èṣù kan wà tó wà behind it. It means that there is a satanic spirit behind it, Èyí tí ò fẹ́ kí ayé rẹ ó lójútùú. which did not want your life to be meaningful. Òǹkó yóò kó mọ̀ ṣàkóso ayé rẹ. And whatever that is driving or controlling your life, Tí o dẹ̀ gbìyànjú àti ṣàkóso rẹ̀. and you do not make effort to control it, Tó o lè ṣàkóso rẹ̀ tó o gbìyànjú àti ṣàkóso láti dádúró tí o ṣe é dádúró. You make effort Ẹ̀mí èṣù kan wà nídìí to rẹ̀. control it, but you cannot control it, it means that there is a satanic spirit behind it. Nígbà tí ẹni tó ní ọwọ́ tó ní ọrọ̀ tó dédé dolòṣì lójijì. And when someone who used to be rich just becomes poor suddenly, Ó yẹ ká mọ̀ pé nǹkan kan wà nídìí rẹ̀. then you should know that there is something behind it. Ọ̀pọ̀lọpọ̀ Many, owó tó ti gba ọwọ́ rẹ̀ kọjá. the money that has passed to their hands, Tí 1% rẹ̀ bá wà lọ́wọ́ rẹ̀. if 1% of it should be in their hand, Á di billionaire. they will become a billionaire. Ṣùgbọ́n kò já mọ́ nǹkan kan. But they amount to nothing. Ọ̀pọ̀lọpọ̀ ló wà níbí. Many are here Tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n sáà máa ń lù ú jìbìtì. that at all times they have been defrauded. Á sáà bọ́ sọ́wọ́ àwọn tó máa lù ú They jìbìtì will sáà just ni. get to the hands of fraudsters that will defraud them. Ó lè jẹ́ lórí iṣẹ́ tó ń ṣe tàbí Their work, their profession, okòwò rẹ̀. their business. Hallelujah. Hallelujah. Màmá kan ó wọ́ ọmọ rẹ̀ wá. A woman drag her child, Ó wá lọ sọ́dọ̀ pásítọ̀ ṣọ́ọ̀ṣì rẹ̀. drag her child to their church, pastor, Ó wá ṣàlàyé fún pásítọ̀. and explain to the pastor. Ó lọ́mọ ẹ ti ní 13 broken engagements. Said this child Oh, had okay. 13 broken engagements. Àfẹ́sọ́nà mẹ́tàlá tó ti kùnà. Tó bá ti ṣe tọ́tọ́ pé báyìí báyìí ni tó ń múra ìgbéyàwó lọ́wọ́ wọn á pàṣẹ lọ ó di mẹ́tàlá. After when they praying for a wedding, they will just run away. Pásítọ̀ yẹn ní 13. kò sí problem. And pastor said no Ó problem. ní ẹ má gbé wá síbi ó ní ṣọ́ọ̀ṣì àwọn ò lè handle rẹ̀. And the pastor said I cannot handle it. Ẹ má gbé lọ síbi àdúrà. And take her to a praying church. Kí hallelujah. Hallelujah. Àwọn tí mo sọ nìyí. These are people I'm O saying gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. that you must work on. Nígbà tẹ́ bá rí yẹn tí ó ní ìjákulẹ̀ ọkọ ní ìgbà mẹ́tàlá. If you imagine seeing someone who had a broken 13 engagement, Á dàbẹ́ ẹni pé ntọ́pọ̀lọpọ̀ ń dojúkọ kò lè lópin. it will look as if what many people are facing cannot end. A ní bómìnira ṣe ń wọlé nìmínà bí kan ṣe ń jáde nìkan ń wọlé. One is going, one is coming. Ó bá kó o bínú lónìí. I want you to be violent today Kó o gbà á lè gba ohun tó sọnù lọ́wọ́ so rẹ̀. you can recover what you have lost. Ọ̀pọ̀lọpọ̀ láwọn ìwà tó sọ wọ́n dẹrú. And many people have attitude that has made them subservient. Ó sọ wọ́n di ẹrú. Ó sọ wọ́n dọ́mọ It ọ̀dọ̀. has made them subservient. Ìbálòpọ̀. Intercourse. Ìgbé ayé bí aṣẹ́wó. And living a life of
a prostitute. Ní gbogbo ìgbà. At every time. Hallelujah. Hallelujah. Ebi tẹ́ tọ̀ pé nǹkan yíwọ́ lélẹ́yìn. And this is where you will know that things are not going well. Ẹ fún wọn ní microphone. Give them the microphone. Ẹnìkan kọrin. Tell them to sing. Wọ́n á kọrin dáadáa. They will sing very well. Bí angẹ́lì náà ṣe máa kọrin. They will sing with an angelic voice. Ẹ fún wọn ní microphone. Give them the microphone. Ẹni kí wọ́n wàásù. Tell them to preach. Wọ́n á wàásù dáadáa. They will preach excellently. Wọ́n á sọ̀rọ̀ Ọlọ́run dáadáa. They will speak of God perfectly. Síbẹ̀. Still. Wọ́n á lè ṣe kí wọ́n gbogbo ayé àṣẹwó. They cannot but live the life of a prostitute. Ibi tẹ́ tọ̀ pé wàhálà ti dé bá wọn. And this is where you know that problem is in their life. Pé kankan mú wọn mọ́lẹ̀. Something is tying them down. Wọ́n fẹ́ jára wọn gbà ṣùgbọ́n wọn ò lè jára wọn gbà. They would have loved to release themselves but they cannot. Wọ́n fẹ́ bọ́ ṣùgbọ́n wọn ò lè bọ́. They would have loved to be delivered but they cannot. Dókítà gan ọmọ ntẹ́ lè ṣe sí ìwé lẹ́yìn. Even doctors do not know what to do about this. Ọ̀pọ̀ á máa gbọ́ ohùn. Many will be hearing voices. A máa gbọ́ àwọn ohùn burúkú. Be hearing different wọ́n á máa pè é láti inú òkùnkùn. Be calling them from the realm of darkness. Ẹlòmíràn akọrin pé ní gbogbo ìgbà ní àwọn ẹ̀mí èṣù dàbẹ́ ni pé wọ́n ń fìyà jẹun tán pọ̀ lójú. Some people will experience the torment of demonic spirit at all times. Hallelujah. Hallelujah. Bí ọ̀pọ̀lọpọ̀ ti gbégbé ayé ìwà mímọ́ tó. Despite the life of holiness by many people. Tó sì ń gbàdúrà. They praying. Ìṣẹ́gun tó ń ní ó kéré púpọ̀. Their victory is so little. Ó nílò kó gbàdúrà. You need to pray. Ó nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. You need deep deliverance. Hallelujah. Hallelujah. Ọ̀pọ̀ ìgbà ó rọrùn láti tú àjẹ́ sílẹ̀ ju láti tú alágbèrè sílẹ̀. Most times it is easier to deliver a witch than a fornicator. Hallelujah. Hallelujah. Kò sí ìdílé tí ò ní àwọn ìwà rẹ̀. There is no family without their own attribute or character. Tàbí kí n sọ pé kò sí ìdílé tí ò ní ọkùnrin alágbára tí ń ṣàkóso rẹ̀. Or probably I should say there is no family without strong man that is controlling them. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ n sọ̀tàn arákùnrin. And let me share the story of a man with you. Ó wá síbi àdúrà. Came for prayer. Ọkùnrin tí mo sọ yìí. This man I'm talking about. A sophisticated gentleman. Ẹni tó jẹ́ ọkùnrin oníwà tútù dáadáa ni. And highly educated. Ó sì kàwé púpọ̀. Nígbà tí wọ́n pe àdúrà kan. And one prayer point was called. Onírú àdúrà wo lélẹ̀? Let me tell you, prayer point is this. Ó ṣàpè lẹ́ẹ̀kan. Just prayed it once. N tó mọ̀mọ́ nìyẹn. And that was the last thing he knew. Ó sì ṣubú lulẹ̀. And he fell down. Ó wà nílẹ̀ ńbẹ̀. He was on the ground. Títí àdúrà fi parí. Till the prayer ended. Nígbà tó jí. And when he woke up. Ó wá sọ ohun tó rí. And he said, narrated what he saw. Ó ní òun rí ilé ẹjọ́ òkùnkùn. He said he saw an evil court. Ó ní àwọn èèyàn tó lọ níwájú adájọ́. And people killed before the judge. Ohun tí ó bá ti kan ẹnìkan sọ pé ṣé ìwọ ni ọmọ lágbájá báyìí báyìí. And whenever it got to the turn of someone, are you tired of so person? Àrán ọlẹ́wọ̀n 100 ọdún. You are sent to 100 years in jail. Wọ́n á dẹ̀ gbé wọn lọ. And the person will be carried away. A ní ṣé ìwọ lọmọ lágbájá báyìí. So person. Àrán ọlẹ́wọ̀n 100 ọdún. And you are sent to 300 years in jail. Ìwọ lọmọ lágbájá báyìí. So person. Àrán ọlẹ́wọ̀n 200 ọdún. And you are sent to 200 years in jail. Ó ní ilé òye o. He said he don't understand. Ọdún mélòó lè yàn máa lò láyé. How long will someone spend on earth? He did not understand. Wọ́n ti rán wọn lẹ́wọ̀n. They have been sent to jail. Ohun àkọ́kọ́ ni pé. The first thing is that. Wọ́n bá jẹ́ àádọ́ta ọdún ló lè lò. If they can spend 50 out of 300. Àwọn ọmọ rẹ̀ ó pín eléyìí tó kù. The children will share the rest. Títí wọ́n fẹsẹ̀ wọ̀nyẹn pé. Till the jail term expires. Nígbà tó kàn òun. When it got to his turn. Ó kàn release ọ̀rọ̀ Ọlọ́run jáde. He released the word of God. Wípé. That. Gbogbo àwọn tó fẹ́ pa òun lẹ́nu mọ́. Everyone want to silence me. Olúwa pa òun lẹ́nu mọ́. Lord silence them. Mo ní mo ti pé lórúkọ Jésù. In the name of Jesus. Adájọ́ ẹni ẹ̀ máa mú lẹ́nu mọ́. And the judge said this. Take this one away. Ló bá tají. And he woke up. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Lẹ́yìn àdúrà tó jinlẹ̀. After deep prayer. Ìtúsílẹ̀ tó jinlẹ̀. Deep deliverance. Ó gba contract ńlá. He got a big contract. Èyí tó yí ayé rẹ̀ padà. That transformed his life. Ó mọ nǹkan tí bàbá ńlá rẹ̀ ti ṣe o. You don't know what your forefathers have done.
mo dẹ̀ sọ fún wa pé bàbá ńlá wa ọ̀sìn ọlọ́run èṣù ni wọ́n Our sìn. forefathers did not serve God, they served the devil rather. kí làwọn kan tá a gbọ́dọ̀ ṣe? And what are the things we need to do? ṣe àwárí ọlọ́run. Locate God. ronú pìwàdà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Repent of your sins. mo fẹ́ kó o bínú mímọ́. I want you to have holy anger. because life is not fair. Nítorí wípé ayé kò dára tó. àwọn ọkùnrin alágbára ìkà ni wọ́n. Our strong men are evil and wicked. ohun tó o bá sì fi ipá béèrè lọ́wọ́ ayé òun ni ayé máa jọ̀wọ́ fún ọ. And whatever you ask forcibly from the world is what the world release unto you. ohun tí mo pè ní genetic liability. What I'm calling genetic are liability. wicked. Wọ́n burú. kí hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. a fẹ́ lọ gbàdúrà. We want to pray. a fẹ́ lọ gbàdúrà. We want to pray. ó lè ní ọrọ̀. You may be wealthy. ó lè dára fún ọ tó o bá gbàdúrà. It will not be well with you. mo ní Don't pray. ó lè dára fún ọ tó o bá gbàdúrà. It may be well with you if you pray. tó o bá pinnu àti gbàdúrà. If you determine to pray. kí hallelujah. Hallelujah. tí ojú rẹ. Close your eyes. tí ojú rẹ fún àdúrà. Close your eyes for prayer. kọ́kọ́ sọ fún Ọlọ́run. Firstly, tell God, Olúwa dáríjì mi. Lord, forgive me. gbogbo àwọn àṣedédé mi Olúwa dáríjì mi. All my iniquities, forgive me. gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ àti eléyìí tí mo mọ̀ Olúwa dáríjì mi. The sins that I know are the ones I don't know, Lord, forgive fún me. ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Cleanse me with your blood. ó yá àdúrà. With your mouth and pray. orúkọ Jésù Kristi. bàbá gbogbo àwọn ẹ̀ṣẹ̀ èyí tí mo dá Olúwa dáríjì mi. fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí sọmọdé. bá Ọlọ́run sọ̀rọ̀. Speak with God. àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we have prayed. jọ fẹ́ ìtara gbàdúrà àkọ́kọ́ yìí. Please pray the first prayer point zealously. tó o bá gbà tó rẹ̀ bá há. You pray it and your voice tó o bá faith tòmìnira ó dára become púpọ̀. liberated. It is good. mo fẹ́ kó o gbà á. I want you to pray. wàá máa ní gbogbo àjàgà òṣì. Say every yoke of poverty lórí ayé for my life. wàá máa ní fọ́ pẹ̀lú iná. By fire. gbogbo àjàgà òṣì. Every yoke of poverty èyí tí mo jogún lára I àwọn tó bí. inherited from my parents. máa fọ́. Break. fọ́. Break. fọ́. Break. fọ́. Break. ó yá àdúrà orúkọ Jésù ẹ̀mí mọ́ gbogbo àjàgà òṣì. Every yoke of ó poverty. yá máa fọ́ lórí ayé. Break over my life. ẹ máa fọ́. Break. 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 ẹ máa fọ́ Break. pẹ̀lú iná. By ẹ máa fire. fọ́ Break. pẹ̀lú iná. By ẹ máa fire. fọ́ Break. pẹ̀lú By iná. fire. ẹ máa fọ́ pẹ̀lú By iná. fire. Break. orúkọ Jésù máa fọ́ lórí ayé mi. For my life in the name of Orúkọ Jesus. gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. wàá pariwo. You cry out. gbogbo ọwọ́ tó ń tì mí kú lójú ọ̀nà ayé mi. Every hand that pushed me away from the bright part of my life. ọ̀tọ̀ ní tó àfojúsùn rẹ. Your ọ̀tọ̀ ní purpose. ìlépa rẹ. Your pursuit. o ti rìn lọ o ti fẹ́ dé You are wá ti walking on the right celebrate path. You rẹ. almost get to where you ọwọ́ yẹn tì ọ́ kú The lójú hand ọ̀nà. just push you off the way. gbogbo ọwọ́ òkùnkùn. Every evil gbogbo hand. ọwọ́ àìrí. Invisible tó ń hand. tì mí kú lójú That ọ̀nà is ayé mi. pushing me off the way of my darí life. mi sínú And is ikú. sending me to the wàá ní wilderness. oyà gbiná àdúrà. orúkọ Jésù gbogbo ẹ̀yin ọwọ́ òkùnkùn. Every gbogbo evil ẹ̀yin hand. ọwọ́ ìkà. Every wicked gbogbo ẹ̀yin hand. ọwọ́ àìrí. Every physical èyí tó ń hand. darí mi kú lójú ọ̀nà. Pushing me tó ń tì mí away. sínú wàhálà. Pushing me to tó ń tì mí sínú ogun. Pushing me to tó ń tì mí sínú igbó. Pushing me to ó yẹ gbiná Catch fire. gbiná Catch gbiná fire. Catch gbiná fire. Catch gbiná fire. Catch gbiná fire. gbiná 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 Catch fire. lórúkọ Jésù máa Of gbiná. Jesus, catch fire. gbogbo ọwọ́ ìkà. Every wicked gbogbo ọwọ́ hand. àwọn ìkà. Hands of the tó ń wicked. tì mí. That is tó ń pushing darí me. mi sínú wàhálà. Pushing me to tó ń trouble. tì mí kò lójú ọ̀nà. Push me off the way. tí ó fẹ́ kí n rìnrìn àjò bákan náà.
to journey the same way. Sida kairi woli kakaura masanda. Rilinda holy kaya mahudi kasanda. Lórúkọ Jésù. Ó yá gbóná. Gbàdúrà yẹn dáadáa. Gbàdúrà Jésù Olúwa wa. In Jesus' name we've prayed. So ládùúrà ilé. See this prayer point. Jọ gbà. Just pray it. Èyí tí òjò ó sí ọlọ́rọ̀ nínú ìran ẹlòmíràn lélẹ́yìí. And this is the reason why wealthy people are not in some generations. Wàá pariwo. You will cry out. Wàá ní gbogbo ogun ẹni tó bá ṣeré gbọ́dọ̀ kú. Say every battle of whosoever prospers must die. The battle of whosoever prosper must die. Ogun gbogbo ẹni tó bá ṣeré gbọ́dọ̀ kú. Olúwa parun lórí. Lord destroy it over my life. Olúwa parun àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mọ́ o. Gbogbo ogun ẹni tó bá ṣeré gbọ́dọ̀ kú nínú ilé bàbá mi. Lórúkọ Jésù mo pa yín lónìí. Lórí tèmi ẹ máa parun. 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 O gbọ́dọ̀ ṣeré. O gbọ́dọ̀ kú. Lórúkọ Jésù. Gbogbo ogun ẹni bá ṣeré gbọ́dọ̀ kú. Nínú bàbá mi. Mo dìde sí ọlọ́run. Mo sì parun. Lórí ayé mo parun. Lórí ọmọ mi mo parun. Lórúkọ Jésù ọ̀run máa parun. Olúwa parun. Ọ̀run parun. Olúwa parun. Ọ̀run parun. Olúwa parun. Ẹ̀mí mo parun. Olúwa parun. Ẹ̀mí mo parun. Olúwa parun. Ẹ̀mí mo parun. Yánú rẹ gbàdúrà. Pray your mouth and pray. Gbogbo ẹni bá ṣeré gbọ́dọ̀ kú. Olúwa parun. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Mo fẹ́ kó pa eléyìí. I want you to pray this one. Wàá máa sọ wípé. You will say. Gbogbo àṣírí tí ń bẹ nídìí ìṣòro mi. Every secret behind my problem. Tó fi lé koko bí ilé. And it has made it so hard and difficult. Tó fẹ́ ń lọ tó fẹ́ ń bọ̀. It's making it to go and go. Tó fi ké tí ò fi ṣẹ́. And I cried and it's not Tó fi gbàwẹ̀ tí ò sí yí padà. no changes. Àṣírí bo ní bẹ nídìí Which ogun secret ayé is behind the battle of my life? Olúwa tú fún mi ó yá àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mọ́ o gbogbo àṣírí tí ń bẹ nídìí ogun ayé mi. Èyí tí ò jẹ́ kí n máa jà tí gbogbo ẹ̀ dàbẹ́ ni pé ọ̀lẹ ni mí. Olúwa tú àṣírí rẹ̀. Máa tú àṣírí rẹ̀. Máa tú àṣírí rẹ̀. Máa tú àṣírí rẹ̀. Gbogbo àṣírí ogun tí ń bẹ nídìí ayé mi. Tí ń bẹ nídìí ọ̀rọ̀ mi. Olúwa tú. Olúwa tú. Ẹ̀mí mọ́ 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 tú. Yanu rẹ̀ sọ̀rọ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. Mo fẹ́ kó pa ilé pẹ̀lú ìgbà. I want you to pray this one angrily. Wàá máa ní gbogbo ohunkóhun tí àwọn ìka ti rì mọ́lẹ̀ sórí ìjókòó ayé mi. Say everything the wicked have buried on the seat of my life. Tó lè sọ ọ́ da lárìnkiri títí ilẹ̀ rẹ̀ ó fi ṣú. That may make you a vagabond till your end comes. Tó lè ń kó o mọ̀rin di jókòó. That may make you not to sit. Tó lè sọ ìjókòó ọlá di èèwọ̀ That fún may ọ. make the seat of honor and abomination for Tó you. lè sọ ipò ìjókòó ipò ńlá di èèwọ̀ That fún ọ. may make great
seat. Ọkọ tí àwọn ìka ti rì mọ́lẹ̀. Whatever the wicked ones have sórí ìjókòó ayé rẹ̀. on the seat of my life. Mo fẹ́ kó o pariwo. I want you to cry out. Olúwa gbọ́n dànù. Heaven, shake it down. Shake it down. Just stop. Gbọ́n dànù. Ó yá pariwo àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mọ̀ gbogbo kó tí àwọn ìka ti rì mọ́lẹ̀. Whatever the wicked ones have done sórí ìjókòó ayé rẹ̀. on the seat of my life. Tó lè mú kí wọ́n rí ìjókòó. Make me not to see. Níbi ọkọ ni. My husband's house. Níbi iṣẹ́ ni. My place of work. Níbi àyè ńlá ni. Great position. Láàárín ẹgbẹ́ mi ni. Lórúkọ Jésù Kristi. Mo pàṣẹ ní. Pẹ̀lú agbára tí bẹ́ẹ̀ nú ẹ̀jẹ̀ Jésù. Olúwa gbọ́n dànù. Lord, shake it off. Pariwo ẹ̀jẹ̀ Jésù gbọ́n dànù. Oh, Lord, you shake it off. Ẹ̀jẹ̀ Jésù gbọ́n dànù. Shake it off. Ẹ̀jẹ̀ Jésù gbọ́n dànù. Ẹ̀jẹ̀ Jésù gbọ́n dànù. Ẹ̀jẹ̀ Jésù gbọ́n dànù. Ẹ̀jẹ̀ Jésù gbọ́n dànù. Àwọn iṣẹ́ ìkà tí mú kéèyàn máa rìn kiri. Ìgbóná. Of wickedness and make one to be walking around. Kò ní jẹ́ oríire jókòó sí ibi ayọ̀ láéláé. I want to sit down in the place of joy at all. Ibi tí o ti máa jìyà la máa jókòó sí. Make them to sit where they will suffer. Bó àdúrà Jésù Kristi Olúwa wa. Amen. Mo fẹ́ kó wá pariwo. I want you to cry out. Agbára àjẹ́wò ló jókòó lórí ẹ̀sìn ayé mi. Which witchcraft power is sitting on the horse of my life? Màmá ké. You will cry out. Wàá máa ní Olúwa jábọ̀. The Lord bring them down. Ẹ̀mí máa jábọ̀. Bring them down. Ẹ̀mí jábọ̀. Ó yá pariwo àdúrà. Orúkọ Jésù. Ta ni ìkà tó jókòó lórí ẹ̀sìn ayé mi? Sitting on the horse of my life. Ta ni agbára àjẹ́ tó jókòó lórí ẹ̀sìn ayé mi? Mo já ọmọ lórúkọ Jésù. Pull you down. Orúkọ máa já ọmọ. Máa jábọ̀. Mo ní kó tàkìtì. Mo ní kó kú. Mo ní kó tàkìtì. Mo ní kó kú. Mo já ọmọ lórí. Ìwọ ìkà tó jókòó lórí ẹ̀sìn ayé mi. Tó mú kí n máa fẹsẹ̀ rìn kiri. Tó kí n máa gbé ayé bí ẹni tí ò ráyé wá. Lórúkọ Jésù. Mo ní kó jábọ̀. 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 Mo dá ọrùn rẹ̀. Mo ní kó jábọ̀. Lórúkọ Jésù. Gbàdúrà yẹn dáadáa. Àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Amen. Falágbára ṣòfò kí ní sinmi. Falágbára ṣòfò kí ní sinmi. Káyé mi nítumọ̀ kó fẹ̀mí ara rẹ̀ dí. Falágbára ṣòfò kí ní sinmi. Mo fẹ́ sinmi bàbá o. Falágbára ṣòfò kí ní sinmi. Lórí ọmọ falágbára ṣòfò kí ní sinmi. Káyé mi nítumọ̀ kó fẹ̀mí ara rẹ̀ dí. Falágbára ṣòfò kí ní sinmi. Mo fẹ́ sinmi o. Falágbára ṣòfò kí ní sinmi. Falágbára ṣòfò kí ní sinmi. Ayé mi ní ìtumọ̀ yẹ kó fẹ̀mí ara rẹ̀ dí. Falágbára ṣòfò kí ní sinmi. Falágbára ṣòfò mo fẹ́ sinmi lórí ọmọ. Falágbára ṣòfò kí ní sinmi. Káyé mi ní ìtumọ̀ o kó fẹ̀mí ara rẹ̀ dí. Falágbára ṣòfò kí ní sinmi. Falágbára ṣòfò nílé ọkọ. Falágbára ṣòfò nílé àná. Olúwa káyé mi ní ìtumọ̀ kó fẹ̀mí ara rẹ̀ dí. Tètè falágbára ṣòfò kí ní sinmi. Jẹ́ ìsinmi bàbá. Falágbára ṣòfò.
ṣòfò kí nísinmi. Àtẹ́wọ́ rẹ̀ méjì méjì kó máa ró. Àti gbọ́ kọ́mọ ọ̀dọ̀ kó wà lórí ẹṣin ẹni kọ́mọ aládé fẹsẹ̀ rìn bàbá. Ọlọ́run màmá wò wá níran torí ọjọ́ ń lọ. Tètè falágbára ṣòfò ní nísinmi. Jẹ́ ń sinmi bàbá falágbára ṣòfò kí nísinmi. Ojúmọ́ tì mí falágbára ṣòfò kí nísinmi. Kàyéfì ní túmọ̀ o kò fẹ̀mí ara rẹ̀ dì. Falágbára ṣòfò kí nísinmi. Àgbàtàn ni kò gbà mí o, dákun bàbá. Àgbàtàn ni ó gbà mí o, dákun bàbá. Àgbàtàn ni kò tètè gbà mí, báwo mi nira. Àgbàtàn ni ó gbà mí o, dákun bàbá. Àgbàtàn ni kò gbà mí o, lórí ọmọ mi bàbá. Àgbàtàn ni ó gbà mí o, dákun bàbá. Àgbàtàn ni kò tètè gbà mí, torí ọjọ́ ń lọ. Àgbàtàn ni ó gbà mí o, dákun bàbá. Mo lágbàtàn ni kò tètè gbà mí o, ènìyàn mà ti sọ̀rọ̀ o. Àgbàtàn ni ó gbà mí o, dákun bàbá. Àgbàtàn ni kò tètè gbà mí, torí ọjọ́ ń lọ. Àgbàtàn ni ó gbà mí o, dákun bàbá. Dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Torí ẹni ògbéró láyé rí o, ẹni ògbéró láyé mọ̀. Dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Torí ẹni ògbéró láyé rí o, ẹni ògbéró láyé mọ̀. Dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Ọlọ́run tètè dìde, torí ọjọ́ ń lọ. Ìwọ ló ń fúnni lágbára láti dọ̀rọ̀rọ̀ láti dolówó bàbá. Ó gbé tálákà dìde látòrí àkìtàn, ó jókòó pẹ̀lú ọmọ aládé. Àti sinmi lé àti rọ̀mọ́, ojú o gbọ́dọ̀ tì wá bàbá. Ọmọ ọ̀dọ́ gbọ́dọ̀ kúrò lórí ẹṣin wa. Kálá tẹ̀síwájú, dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Torí ẹni ògbéró láyé rí o, ẹni ògbéró láyé mọ̀. Dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Olúwa, dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. Torí ẹni ògbéró láyé rí o, ẹni ògbéró láyé mọ̀. Dìde kankan Olúwa, fà mí lọ́wọ́ sókè. ọwọ́ rẹ̀ méjì méjì kó máa ró sọ́ba àwọn bá. Ìwọ ni o bá mi ṣe, ìwọ ni o ṣe yọrí. Ẹni tó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀, ìwọ ni o bá mi ṣe o. Ìwọ ni o bá mi ṣe, ìwọ ni o ṣe yọrí. Ẹni tó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀, ìwọ ni o bá mi ṣe o.
ìwọ ni ó bá mi ṣe bàbá ìwọ ni ó ṣe yọrí ẹni ó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ ìwọ ni ó bá mi ṣe o. ìwọ ni ó bá mi ṣe ìwọ ni ó ṣe yọrí ẹni tó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ ìwọ ni ó bá mi ṣe o. ẹni ó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ ìwọ ni ó bá mi ṣe o. ẹni tó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ ìwọ ni ó bá mi ṣe o. ẹni tó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ o. ìwọ ni ó bá mi ṣe o. ẹni tó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ ìwọ ni ó bá mi ṣe o. ẹni tó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ ìwọ ni ó bá mi ṣe o. ẹni tó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ o. ìwọ ni ó bá mi ṣe adéṣojú o. ọ̀rọ̀ tó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ ìwọ ni ó bá mi ṣe o. mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ o. ìwọ ni ó bá mi ṣe kábíyèsí o. ẹni ó bá mojú ọ̀rọ̀ níyanjú rẹ̀ ìwọ ni ó bá mi ṣe. Amen. Amen. Mo fẹ́ kó o gbàdúrà yìí. I want you to pray this prayer point. Olúwa. Oh Lord, Níbi tí ọ̀nà ti di gbódídí. and where the path has become bushy Fún èmi àti ọmọ mi. for me and my children, Olúwa fi ná la ọ̀nà. Lord, make way by Fi fire. agbára rẹ̀ la ọ̀nà. Ó yá pariwo àdúrà. La ọ̀nà. Lord, make way. La ọ̀nà. Make way. La ọ̀nà. Make way. La ọ̀nà. Make way. Ọlọ́run alààyè la ọ̀nà. Our living God, make way. Fi ọwọ́ agbára la ọ̀nà. Make way with your mighty hand. Gbogbo ibi kíbi tí ọ̀tá ti sọ ojú ọ̀nà ní gbódídí. Enemies have made Mọ ọmọ mi way lọ́wọ́. my Mọ mi children lọ́wọ́. for me. Mọ fún la ọ̀nà. So make way by Fi fire. la ọ̀nà. Make way by Fi fire. la ọ̀nà. Make way by Fi fire. la ọ̀nà. Make way by Máa fire. la ọ̀nà. Make way. Fi la ọ̀nà. Make way by fire. Máa la ọ̀nà. Make way. Fi la Make way by ọ̀nà. fire. Máa la ọ̀nà. Make way. Jésù la ọ̀nà. Jesus, make way. Àdúrà Jésù Kristi Olúwa wà. In Jesus' name we've prayed. Gbàdúrà ilé dáadáa. Pray this prayer point. Pray it very well. Powers organized to disorganize my life. Agbára tí a ṣètò láti ṣe ayé mi rádaràda. Hallelujah. Hallelujah. Agbára tó ti ṣètò ara wọn kalẹ̀ láti da ètò ayé mi rú. Are powers that have organized themselves to disorganize my life. Wàá máa ní Olúwa tú wọn ká. Say, Lord, scatter them. Scatter them by fire. Wọ́n ti ṣètò sílẹ̀. They have organized. Organized kingdom of darkness. Ìjọba òkòkò tí a ti ṣètò. Ìkọ̀ ẹ̀ filẹ̀. Ó fẹ́ kàwé tán. So stop, finish his Mo bá kà tán. Tell his education. Aṣá àwáṣẹ́. Seek job. Adóde. Waiting for him. Alọ́kọ tàbí ìyàwó. Marry. Adóde. Waiting for him. Ó máa sọ pé òun fẹ́ ṣe báyìí báyìí. Want to do this or that. Láti slow down ayé rẹ̀. To slow down his life. Gbogbo agbára. Every power Tó ti ṣètò ara wọn that kalẹ̀. has organized Láti themselves da ètò ayé mi rú. to disorganize Wàá the máa of my lè life. tú wọn ká. Fire, Ó scatter them. yá pariwo àdúrà. Orúkọ Jésù. Gbogbo agbára tí ọ̀tá ti ṣètò rẹ̀. Every power Láti da ètò ayé mi rú. organized. Ẹ̀dá tú wọn ká. To know life, Tú wọn ká. scatter Tú them. wọn ká. Fire. Tú wọn ká. Tú wọn ká. Gbogbo agbára àwọn Every power of the àwọn wicked ènìyàn ones. búburú. Of the wicked Tí ones. wọ́n ti ṣètò ara wọn That have kalẹ̀. organized Sí themselves. ìsọ̀rí. It's taking Sí ìkòríta. at each junction. Láti dá mi dúró tipátipá. To stop life Láti up. dá ìrìn àjò rere rú. Láti dá ìrìn àjò àyànmọ́ mi rú. Láti dá ìrìn àjò òkè rú. Olúwa tú wọn ká. Jẹ́ kí iná wo àgọ́ wọn. Iná tú àjọ wọn ká. Àṣà àkọ́wé tí wọ́n gbìmọ̀pọ̀ yóò di àṣà. Wọ́n sọ ọ̀dọ́ kò ní dúró. Ó ní wọ́n kọ ara wọn jọ. Ó ní àwọn fọ wọn tútù. Lórúkọ Jésù wà fọ wọn tútù. Máa tú wọn ká. Fọ wọn tútù. Máa tú wọn ká. Fọ wọn tútù. Máa tú wọn ká. Lẹ́nu rẹ̀ sọ̀rọ̀. Put your mouth and pray. Àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we Mo pray. fẹ́ kó o pariwo. I want you to cry. Wà á ní Olúwa. Say, Lord, Mo tẹ pẹ́ jù nísàlẹ̀. I've stayed so long at the bottom. Àṣẹ ọ̀run fà mí sókè. Authority of heaven lift me up. Mo fẹ́ kó o gbà dáadáa. I want you to pray it very well. Gbà dáadáa. Pray it very well.
bàbá mi ìsàlẹ̀ ló kú sí. My father died at the bottom. ìyá mi ìsàlẹ̀ ló kú sí. My mother died at the bottom. mo ti pẹ́ jù ní sàlẹ̀. I've stayed so much at the fà mí bottom. sókè. Lord, lift me up. fà mí sókè. Lift me up. mi ò lálàá orere rí. I've not dreamt mi ò of rí rí. I've not seen it before. mi ò rí rí. Not seen it mi before. ò bá ire lọ́wọ́ àwọn I òbí did mi. not see goodness out of my fà family. mí sókè. Lord, lift me up. fà mí sókè. tájú ẹ̀ bá yí ọgbà dáadáa. You understand the prayer point? Pray bí very o well. bá sì yí ọ. Do you understand it? láì tí rẹ kó o gbà. Open your ears and pray. o fẹ́ kó o gbà. I want you to pray. fà mí sókè. Lift me up. mo ti pẹ́ jù nísàlẹ̀. Stay so much at the bottom. gbogbo ìyànjú òkè ni mo gbà. All effort to get to the bottom of ó what kú ọ̀nà ló dé. and all parts are wàá máa ní àṣẹ Authority of ọ̀run. heaven. fà mí sókè. Lift me up. fà mí sókè. Lift me up. fà mí sókè. Lift me up. fà mí sókè. ó yá pariwo àdúrà. What and pray. orúkọ Jésù. olúwa ìsàlẹ̀ mo jókòó I'm sí. sitting at the bottom. àwọn My ẹgbẹ́ mi ń lọ òkè pẹ̀lú mates are ìrọ̀rùn. going to the top with wọ́n me. ṣe They dáadáa. are doing well. ọdún mi ti ń ṣòfò And my years are díẹ̀díẹ̀. wasting. ọjọ́ mi ń lọ bí ìran òru. Bedroom of the fà mí night. sókè. Lift me up. fà mí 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 sókè. Lift me up. àṣẹ ọ̀run. Favor. fà mí sókè. Lift me ó up. ti pẹ́ jù nísàlẹ̀. Stay so much at the èèyàn bottom. bá pẹ́ lórí mi. èsì kéèsì ní bà. Enough of my stay. fà mí sókè. Lift me up, O Lord. fà mí sókè. Lift me up. ìrìn àjò ojú kan. A journey kan náà of ní ti stagnancy. fà mí sókè. And the same thing. mo kọ pẹ̀tẹ́lẹ̀. mo kọ I ìsàlẹ̀. reject fà mí sókè. Lift me up. ọmọ ọlọ́run alààyè I'm nínú. a living God. lórúkọ Jésù. In the name of Jesus. àsìkò pé kò sí ohun tí ọlọ́run kò lè ṣe. There is nothing you cannot do. ọwọ́ agbára rẹ̀. Your ó fi hand. gbé mi dìde. Lift me up. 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 ògo ni forúkọ Glory rẹ̀. be unto the name of the Lord. Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Jésù Olúwa In wa. Jesus' name we've prayed. Jésù Olúwa wa. In Jesus' name we've prayed. Amen. Fàdúrà ẹ̀yọkàn yìí. Pray this prayer point. wàá lógun tá a bímọ mi. Say the battle that was born with me. ogun tá a bímọ mi. The battle that was born with me. ogun tá a bí mi mọ́. The battle that I was born with. tí ń fòró mi. That is tormenting me. pẹ̀lú iná fi ayé mi sílẹ̀. By fire, live my jọ̀wọ́ life. ayé mi. Live my life. jọ̀wọ́ rẹ lára mi. Take off your my ogun life. tá a bí mi The mọ́. battle I was born with. ogun tá a bí mọ́ The mi. battle that was born with me. jọ̀wọ́ mi lọ́wọ́. Release me. pẹ̀lú iná. By fire. jọ̀wọ́ mi lọ́wọ́. Release me. pẹ̀lú iná. By fire. ó yá pariwo àdúrà. gbogbo ẹ̀yin ogun tá a bí mi lórúkọ Jésù Kristi. ẹ jọ̀wọ́ mi. Fire release you. jọ̀wọ́ rẹ lára mi. Take off your hand. Take off your jọ̀wọ́ rẹ lára hand. mi. Release me. jọ̀wọ́ mi. Take off your hand. jọ̀wọ́ rẹ lára mi. Release me. jọ̀wọ́ mi. Release me. jọ̀wọ́ rẹ lára mi. Take away from me. jọ̀wọ́ mi. Release me. jọ̀wọ́ rẹ lára mi. Take away from me. ó yá yóò dà mí lónìí. Release me. pẹ̀lú iná lórúkọ Jésù. Fire. jọ̀wọ́ rẹ lára In mi. the name of Jesus. Take off your hand from me. bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. wàá wá gba ilé. Now you pray this. olùrànlọ́wọ́ eré òjijì. The helper of sudden goodness. máa wá mi kàn. Locate me. wá mi kàn. Locate me. olùrànlọ́wọ́ eré òjijì. The helper of sudden goodness. ó yá wá mi kàn pariwo àdúrà orúkọ Jésù. ẹ̀mí mi máa olùrànlọ́wọ́ eré òjijì ṣàwárí Helper of sudden mi. goodness. ṣàwárí mi. Locate. ṣàwárí mi. Locate. ibikíbi tó bá wà. Wherever you máa wá are. mi kàn. Locate. wá mi rí. Locate. wá mi kàn. Locate. wá mi rí. Locate. wá mi kàn. Locate. wá mi rí. wá mi Locate. kàn. lórúkọ Jésù mo ní In kó wá the mi name kàn. of Jesus, locate me. olùrànlọ́wọ́ eré òjijì. The helper of sudden goodness. máa wá mi kàn. Locate me. máa ṣàwárí mi. Locate me. máa wá mi kàn. Locate me. ṣàwárí mi. Locate me. máa wá mi kàn. Locate me. ṣàwárí mi. Locate me. bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. wàá fi eléyìí parí rẹ̀. Now use this one to round it off.
àwa pariwo. Now you cry out. Ọlọ́run ẹ̀mí mímọ́. God of Holy Spirit. Tí ìtàn ayé mi kọ. Rewrite the story of my life. Máa tukọ̀. Rewrite it. Máa tukọ̀. Rewrite it. Mo fẹ́ yàtọ̀. I want to be different. Mo fẹ́ débi tí ra mi ò dé. I want to get to where no one has been in my generation. Mo fẹ́ gòkè síbi àyè ńlá. I want to get to the top. Tú ìtàn mi kọ. Rewrite my story. Tú ìtàn mi kọ. Rewrite my story. Mi ò kì í ṣe aláṣetì. I am not a failure. Tú ìtàn mi kọ. Rewrite Ó my yá story. pariwo àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mẹ́ mọ́ ò ní kòríta tí mo ní olúwa tú ìtàn mi kọ. Rewrite my Tú story. ìtàn mi kọ. Rewrite my Mo story. rọ̀ mọ́. I stick unto Mo ti you. gbà ọ́. I have accepted Mo ti you. fi ohun gbogbo sílẹ̀ mo ti ń tàn lẹ́yìn. Left everything to follow you. Tú ìtàn mi kọ. Rewrite my story. Ṣe agbára tó àánú ẹ̀jẹ̀ The power of the blood of Jésù. Jesus. Máa tukọ̀. Rewrite it. Tú ìtàn kọ. Rewrite it. Máa tukọ̀. Rewrite it. Tú ìtàn mi kọ. Rewrite my story. Máa tukọ̀. Rewrite my Tú story. ìtàn mi kọ. Rewrite it. Lórúkọ tí mo kọ máa In the tukọ̀. name of Jesus, Máa tú write it. ìtàn mi kọ. Rewrite my Tú story. ìtàn ayé mi kọ. Rewrite the story of Máa my tú ìtàn mi life. kọ. Rewrite my Tú ìtàn ayé mi kọ. Rewrite the story of my life. Àwo gbà dáadáa. Shout and pray Bá for pẹ̀lú me. ìtara. Pray it zealously. Ìtàn rere gbọ́dọ̀ bẹ̀ lórí rẹ̀. Good story must start from Má you. ṣètò fún Don't kékeré. settle for little things. Bọ́kàn jókòó sójú Don't kẹ́kẹ́ just fún say ṣe that má God say. pàkánú búburú. Don't just resign to evil faith. Tú ìtàn mi kọ. Rewrite my story. Ẹni ńlá ló pè mí. You have called me to be Tú ìtàn mi great. kọ. Rewrite my story. Mi ò fẹ́ wáyé láì I don't want to nípa. this come to this Tú ìtàn mi world. kọ. Mi ò fẹ́ wáyé ìtìjú I àti don't bẹ́ẹ̀ want to come to bẹ́ẹ̀. Tú this ìtàn mi world. kọ. Rewrite my Olúwa story. tukọ̀. Rewrite it. Olúwa tukọ̀. Rewrite my story. Fọwọ́ agbára rẹ tukọ̀. Rewrite my Fọwọ́ story. àṣẹ rẹ tukọ̀. Rewrite out of Fọwọ́ authority. iná tukọ̀. Rewrite out of Fọwọ́ ẹ̀mí mọ́ Rewrite out tukọ̀. of Holy Spirit. Bàbá adúpẹ́ fún tẹ̀ ṣe. Lord, thank you for what you have done. Adúpẹ́ fún tẹ̀ ṣe. Thank you for what you are doing. Adúpẹ́. Thank you. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Búàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Bàbá wa Ọlọ́run wa. Ẹni mọ Ísírẹ́lì gba ọpẹ́ wa. Amen. Ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀ tẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ògo ni forúkọ ọmọ yín. Hallelujah. Bàbá ní ìkórìtà yìí la sọ wípé gbogbo ìkà tó jókòó lórí ẹṣin ayé wa tí a dùn tí ò ṣe é dù tá a lépa tí a ò bá tá a sáré tá a kú lójú kan ṣoṣo irú ìkà bẹ́ẹ̀ Olúwa já bọ́. Amen. Fikú já bọ́. Amen. Fikú já bọ́. Amen. Fikú já bọ́. Amen. Fikú já bọ́. Amen. Ìkà tó jókòó lórí ẹṣin ayé mi ìkà tó jókòó lórí ẹṣin ayé tiẹ̀ tó jókòó lórí ẹṣin ayé àwọn ọmọ rẹ̀ mo ní mo jábọ́ pẹ̀lú Olúwa já rẹ̀. Amen. Bó ti gbọ́ tó Olúwa jábọ́. Amen. Jábọ́. Amen. Jábọ́. Amen. Jábọ́. Amen. Jábọ́. Amen. Mo ní kó tàkìtì kó kú lórúkọ Jésù. Amen. Látòrí ayé rẹ kó dìde. Amen. Gba ẹsẹ̀ rẹ padà. Amen. Gba ìgbéka rẹ padà. Amen. Gba ipò rẹ padà. Amen. Gbà á padà. Amen. Gbà á padà. Amen. Gba ìṣeré rẹ. Amen. Gba vísà rẹ. Amen. Gba ògo rẹ. Amen. Gba àyànmọ́ rẹ. Amen. Gba ipò òkè. Amen. Lórúkọ Jésù gba ipò òkè. Amen. Mo ní kó gba ipò òkè. Amen. Ilé tí wọ́n ti bí ọ yóò sìn ọ́. Amen. Bó ti ń wúlò fún Ọlọ́run àwúlò fún orílẹ̀-èdè. Amen. Wà á débi tí wọ́n lọ. Amen. Látòrí wọn náà di ẹ̀rí. Amen. Ó di ìbùkún. Amen. Ó máa bùkún fún ni. Amen. Ó ò ní ṣàgbé mọ́. Amen. Ní gúúsù láríwájú wọn ní wọn gbogbo orílẹ̀-èdè wọn máa fi lè wá ọkàn. Amen. Ó gbọ́dọ̀ forúkọ Olúwa. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus. Omi tó gbé Olúwa kó yà sí mímọ́. Amen. Iná agbára kó sọ̀kalẹ̀ sínú rẹ̀. Amen. Agbára ìwòsàn kó sọ̀kalẹ̀ sínú rẹ̀. Amen. Ẹ̀jẹ̀ Jésù kó darapọ̀ mọ́. Amen. Kó ṣiṣẹ́ ìwòsàn. Amen. Kó ṣiṣẹ́ ìtúsílẹ̀. Amen. Kó ṣiṣẹ́ ìwòsàn. Amen. Kó túsílẹ̀. Amen. Kó ṣiṣẹ́ ìwòsàn. Amen. Kó túsílẹ̀. Amen. Kó sọ ọdún òmìnira. Amen. Kó gbé ìgbà ọ̀tun bá ọ. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus. Hallelujah. Hallelujah. Mo kọ́ ẹ pé a kó àdúrà. With you are preparing Gẹ́gẹ́ bí tó lọ lórílẹ̀‐èdè wa. as a result of what is going on in our Mo mọ̀ pé country. ìgbà yẹn fẹ́rẹ̀ Know parí. that the time will soon end, Ṣùgbọ́n ẹja tẹ̀lé but let us follow àwọn àlàkalẹ̀. the directives, Ohun tí àwọn ìjọba paláṣẹ fún wa. what government has ordered us to do. Àrùnkárùn ò ní wọlé rẹ̀. Amen. Kò ní wọlé ọmọ rẹ̀. Amen. Lórúkọ Jésù wọn ní ránṣẹ́ ibi sí ọ. Amen. Wọn ní kí ọ ní kí ìbànújẹ́. Amen. Láìpẹ́ láì ọ̀run á dàdúró lórílẹ̀‐èdè wa. Amen. Bẹ́ẹ̀ ni yóò rí. Amen. Sáà tẹ̀lé àṣẹ yìí. Just follow the Yóò directives. dára fún ọ lórúkọ Jésù. Amen. Jésù Olúwa wa. Amen. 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 Jesus.